إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كان الناس أمة واحدة فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم. فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم. كان الناس أمة واحدة فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق وليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم. كان الناس أمة واحدة
فبعث الله النبيين مبشرين ومنذرين وأنزل معهم الكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم كان الناس أمة واحدة فبعث الله النبي سنسين إما ولو باكيري لاي كوريو تو تيكالوكون سنتيوري فبعث الله النبي مبشرين ومنذرين الله باوا ترابت باوا النبي ديدي مبشرين لاتي ما فاوي اني روري بني باشيري يوري ريبا ومنذرين ما فاوي اني روى برو يرو يكيلا ويا فوى بني باشا برو يوجيا وعشان لهم يوجيا وانزل معهم الكتاب بالحق انا بابا صار ترى كالفوى بالحق بلودودو ليحكم بين الناس فيما اختلفوا فيه كتراني كما جاكاي ديفون لما اختلفوا فيه لا تدنو ارانتي وسبنوسي وما اختلف فيه الا الذين اوتوه من بعد ما جاءتهم البينات اواتاتون افون تراني واتون ابورو اتجا وما اختلف فيه وسكنهم بتل الا الذين اوتوه من بعد ما جاءتهم البينات بغيا افاوان تي وان دي لين لين غبا تي مانا تي وا با وان بغيا بينهم ني توتي لارين ارا وان فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه بإذنه بلو يونداي والله يهدي من يشاء إلى صراط مستقيم باتي فيني من تارا awa ninu awon esin to ti sa to ti lo ti won mo lohun a ma won apeju ikan wa inu won ni esin hindu siya a sa apeju e bo ti ri inu won ni esin esin shantawiya shintoism inu won ni esin shamanism aha ashamaniya awon eyun ni awon ni siberia lawon area siberia ni won ti lo ti dide lo ti yo awon to an saba sin lawon eskimos atawon red indies awon red india l'america awon ti won sin esin shamanism ni emaria awon ijo ati ilu ni won ma ri pe shaman ni to nje olohun won yo pade pelu eni ti o ba gbe lati bi ijo ni lati fe wa iwosan abi lati fe dabobo yo ile aburujina esin shamanism ni ara gogo esin won yi olohun ba wa ni anzala
فبعث الله النبيين مبشرين ومنذرين ابعث النبي ديدي اوغبي نوحا اوغبي ديدي اوغبي ابراهيم اوغبي ديدي اوغبي موسى اوغبي ديدي اومو عيسى اوغبي ديدي wa pari re sana nabi wa muhammad o ba ran to ti saju won mi islam na ni esin ti won mu wa ki wa ni islam islam ni esin kan to ja si pe ohun ni al marja'iyatu ad-diniyya al wahida al mutlaqa allah ohun le esin to ja si pe absolutely lower fun ni pe marja'iyya ni idari pada nbo lati ma wo lohun ibi to wa sinu ni Allahu Akbar o le wa sibomi fun gbogbo eda ni ki se fun ran kan ha leena yo to ma je al marja'iyatu al akhlaqiyya al mutlaqa te ba wa yi wa kakiri e wa sara islam ni tori pe gbogbo awon anabi ti won wa ti wa ti wa ni won wa Allahu Akbar anabi wa pari e anabi wa mama wa sallallahu alaihi wa sallam istu li ukam li utammima makarim al-akhlaq ora wa fi royin e wi pe o nikan ni wa innaka la ala khulqin azim sallallahu royin elomi be ma Allahu Akbar Allah ba se pon ile tori wi pe nubuwa ni o ni bi t'olohun ma juusi Allahu ya'lamu haythu yaj'alu risalatihi wa ya'lamu haythu yaj'alu risalatahu Allah mejeji lo anu alquran ya'lamu haythu yaj'alu risalatahu wa ya'lamu haythu yaj'alu risalatihi yakum Allah so won yi toro e pe e je n toro kin janabi rara Olorun ni ma ju sibi to ba fe o wa ti ni esha esha ni lo wa so fun wa wi pe inna allaha astafa adama wa nuha wa ala ibrahim wa ala imran ala alamin inna allaha astafa adama wa nuha oyo anabi oyo nu oyo adama to dala to are o salesa o ran ise o fun wa nuha o to ase be kale fa anabi nuha wa ala ibrahim ala ibrahim ati fa wa ara o se ibrahim nebe o to wa se gbogbo le ibrahim o se la anabi wa ala imran ala alamin alo imorana o salesa alal alamin lori gbogbo aye ni o le bere wi pe kin lo se to ya se pe awon yen nikan so ni won ja nabi zuriyatan ba'duha min ba'din an fi iran won aromodomo won ba'duha min ba'din tawon kan ba lono awon aromodomo awon tawi awon mi o tun tele wallahu sami'un alim wallahu sami'un alim oba ti gboro ti mani so o ma bi to won se nkan won si ha atwani lanu suratu maryam ulaika allazina an'ama allahu alaihim min zurriyati adam wa mimman hamalna ma nuhin wa min zurriyati allazina an'ama allahu alaihim minan nabiyyin awawani la wata ke ta pari dera wa le lori minan nabiyyin ninu awan je ninu awan nabi min
zuriyati Adam. Latara Ramadan Adam. Wa mimman hamalina ma Nuh. Atawata kopa po sinu oko mo Nuh amunu. Wa min zuriyati Ibrahim. La mubel lara wa Ramadan Ibrahim. Wa Israel. Ati Yaqub. Wa mimman hadaina wa jitabaina. Atinu awon ta fonam wa jitabaina ta tasun wa marawa ta ko wa mara. Iza tutila alayhim ayatul rahman. Faru sujada wa bukiya. Mi wa fun wa kharusu jada wa bukiya wa wolule forikan le folohun iforikan le ni na ni islamu won ti ju paju sele won si ju gbangba waju won ka le folohun wa man azlama mimman iftara ala allahi kadhiba wa man azlama mimman iftara ala allahi al-kadhiba wa huwa yud'a ila al-islam talenti fi dada paro mo lohun to to eni ta pe sinu islam wa huwa yud'a ila al-islam wallahu la yahdi al-qawma al-zalimin be fi ona ma wa labosi yan ha wa man aslama wajhahu lillahi wa huwa muhsinun bala man aslama wajhahu lillahi wa huwa muhsinun wa man yusallahu ajruhu inda rabbihi wa la khawfun alayhi وَمَنْ بَلَى عَلَى نِنْجَلِ صَفْرًا مَنْ أَسْلَمَ وَجْهَهُ لِلَّهِ أَيْنْ تَوْبَا فِي بَعْنْبَا وَجُهُ رَكَالَ فَلَوْنْ تُسْوَ كَالَ فَلَوْنْ وَهُوَ مُحْسِنُونَ تُسْي تُوَا جَنِي رَتِي شَيْرِ فَلَهُ أَجْرُهُ عِنْدَ رَبِّهِ يُرَى نِبَيْ يُنْ يَسَرَ لَدَى لَهُ وَلَا خَوْفُنَا عَلَيْهِ kini won lo ba lorun wala hum yahzanun wa sini banu je laye islam nun alquran nju islam olohun nju islam fun wa ni bi awon aya to po to fin ja si pe o na ni almarja'iyatu almutlaqa almarja'iyatu diniyatu almutlaqa ha أشي سوقك وما المرجعية الأخلاقية بلا من أسلم وجهه لله وهو محسن وفي أوريتلين سيبا وابتو رواكري سيبا وابتو أسن وا أفا ملون وهم أفا داري سارة إسلام أني فأكم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون فأكم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا كيم وجهك للدين وجهك للدين حنيفا بانغبا وجوره غيرو فلوهن فطرة الله التي فطر الناس عليها اسين حنفيني اسين تو مپرغدني
ti o dan kankan papo mo lohun monotheism nu ni olohun sikile kele olohun kan lagbara olohun kan losan olohun kan lagbara okunkun olohun kan lagbara mele meta ni olohun o wa pada deyo kan ko si n tojo gbogbo eyun ni iwa nkan tin kan mo lohun nu ni amen esin to mo gbanagandan Ọlọrun ni gbe gbogbo oju re kale fun ru esin be ko fọlọrun to ni esin ni fitra talahi lati fatara nas alaiha adam to ọlọrun ni to da eyan lori eyi pe ko wa nkan lati sin la tabdi la likalikilla ọlọrun eyi eda re pada ọlọrun eyi pada ko wa yi eda pada ذَلِكَ الدِّينُ الْقَيِّمُ قَيِّمُ اسِن تَارَا تو دُورُو سَغْمَدَن تِي او وَنُو نِي وَلَكِنَّ أَكْثَرَ النَّاسِ لَا يَعْلَمُونَ وَقَوَارِيَ وَمَا فَكِم وَمَن يُسْلِمُ وَجْهَهُ إِلَى اللَّهِ وَهُوَ مُحْسِنٌ لَنُ سُورَةُ لُقْمَانَ 22 وَمَنْ يُسْلِمُ وَجْهَهُ إِلَى اللَّهِ وَهُوَ مُحْسِنٌ ẹni to ba fi gbangba waju re ka tori bi to gaju lara re na ni waju eri ọlọrun o fi yato ko fi nkan kan iya musumi loto si kefeni ko si ami ko si nu aso osinu aso osinu isesi osinu isesi ta fi wa so pe eleyi ya muslimi olohun ya muslimi loto si keferi eh pe yin te fi da muslimi mo re o olohun nikan so lo so nkan ta fi da muslimi mo olohun nikan so lo so nkan ta fi da muslimi mo osinu aso osinu aso osinu irisi bayi osininu irisi tori njo ti anabi wa allahumma alayhi wa sallam ka to lo medina awon die to gba fun na won yato sa won keferi ko si nkan kan ti won fi yato sira won bo ba pade won o le da won mo oh ho eni to ni rugbon ni rugbon eni ti o ni oni eni to nwe lawa ni nwe gbogbo won won nwe won wo iru aso kan na ni won jijo nwo oh ho ko sami igba ti won de medina na be ko sami to fi ya won ta fi so pe keferi re muslimi re ko si la fi ziyi wala fi al madahir Allahu akbar Allah lo aju nkan ta fi da won ma hello wi hello pe wa ma ni wadahu ila Allah فقد استمسك بالعروة الوثقى وإلى الله عاقبة الأمور انت لون لا في دعوة منيك سيماهم في وجوههم من أثر السجود الله أكبر ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل الله كذرين أخرج شتاه فآزره فاستقلظ فاستوى على سوكه يعجب الزراء ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة عظيمة محمد رسول الله والذين معه أشداء على الكفار النبي محمد أتي بقوا وانتون تلي تجي سعبير أشداء على الكفار والذين كلوا يعوان كفري رحماء بينهم وكرا ولا يراوني تراهم ركعا سجدا wọ́n a máa rùkú wọ́n a tẹ kọ̀kọ̀rọ̀ fọ́lọ́ sojadan
واسي فوريكان لا فولوهن يبتغون فضلاً من الله ورضوانا كيني وان في وا فضلا من الله ورضوانا وان في وا ولالا تودولون اتيونوه سيماهم في وجوههم من أثر السجود أبيروا سيماهم أبيروا كيش لا راشو أبيروا كيش لا راشي أني تنيرون نوان أنيرون غان أنا بنا أنيرون تل الله عليه وسلم أني تنيرون أنيرون وباهم يوغي وباهم يوغي وباهم يوفا kose fa o fi ile won ni wa nabi gan o de eyin eji ka leyin re bayi sallallahu alaihi wasallam ibi to gun de to ba tun se o le la patini re sallallahu alaihi wasallam ibi ti won re po de so e to nirun nu won nirun en ti o nirun o nirun Olorun se da wa yato to sira wa ni be ni kaluku wa amen tolorun wi ni ke apere to fi mo won si ma apere ni fi ju ihim min afari sujud asari sujud latara ifori kanle won si ni yo lapa lori won pe eleyi ifori kanle muslimi lele oju eh eh hara hara oni ma si lara e zalika mathalu apejuwe won nu tara de nu tara apejuwe won nu ni tara de nu in wa mathaluhum fil injil kadarin wa sapejuwe won be ibi ta nlo nu ibi ta nlo gan niyan si ma zahiru kan to ya keferi ati mu'mini loto olorun nikan so loju e olorun nikan so loju e pe n te ma fi da won mu'mini mo ni pe nibi iwaju ori won e ma ri ori pa ifori kan le nbe ibe na ni igba ti ori ba kan le folohun igba na le erusun mo eleda re ju Allahu akbar igba ti ori ba kan le igba na ni erusun mo eleda re ju tori pe to gaju lori on lo fi kan le ni be yan ba fe subu to ba kose ti o ba subu si waju bayi yo koko gbori ara soke ni o si nkan na ko to kibi to kan le ah eh nkan mi ya wa nbe kibi ta n fi kan le folohun yen ko to le kan le enu atoju ko lori yen wa fi ori na wa so kale ko wa fi gbole ko fi kan le folohun Allahu akbar ومن يسلم وجهه ومن يسلم وجهه الى الله وهو محسن تو كاله فلون تو في غوله فلون تو في كاله وهو محسن تتنشري فقد استمسك بالعروة الوثقى او تي دي اوكن تو يي او تي غبا مو والى الله عاقبة الامور loni igbeyin oro aha illahi aqibatul umur ha islam nani esin yo ton balaka ya ti deda soro ton adama re islam e kan so lesin ton ba soro yo ma balaka ye soro gbogbo awon aya ta ma muwa gbogbo aya talqurani muwa yo ma ba fitra ipe eyan lo nba o nbe yan soro pelu olo oni olo lakai o se nba lakai e soro so ko si dogmatism ninu islam zombi ko si ninu islam zombi ko si ninu islam olorun nikan so lo le se zombi fun olorun nikan lo le se zombi fun o juwo le ju se le ju gbogbo ara le fun o juwo le fun istislam al islam huwa al istislam li awamirillah gbogbo ofin olorun ase oro e o jura le fun ni yato fohun ko tun so oro ta ne oro olorun la nabi o si muwa sallallahu alaihi wasallam pe wa ma yantiku anil hawa in huwa illa wahyuha islam lesin kan so
to ko la kai ati je idamo mi niyan to ko papo ngba lo an ba la kai soro yo si ma ba ujidanu re soro lekan na feelings re yo ma ba soro papo iwo no ma feel ko ni di ko je se lo bi qurani olohun bo se n ba alaimo kan soro be lo n ba eni ti mo e gaju lo n ba soro tori pe fitra yin lo n ba soro fitra yen eyan le je professor ko ma jeun ke bi ma pa adama wa ni islam ma n ba soro atiwo ati kuruntu ti o mo nkan kan ati wo to ni shahada tu fadu fado lowo eyan le ko le kawe chi ko ma jeun ni pe akowe ni ko ni jeun akowe ni ko wa ni lo toilet ohun ati agbe ti o mo idi go ti won fi ko o bakana ni so olohun ma ba gbogbo yin soro bakana so eni to lo ile eko gan to lo keko o wa ri di medicine o ri di gbogbo e olohun ma be soro yo ma ba medical doctor to mo gbogbo nkan to wa nu re yo ma ba soro bo ti n bawo to gbe sinu ninu gbogbo eyan gbogbo eyan ti won ba gbe nkan sinu yen ni pe eni to loyun lobirin ti o ma feel yi pe nkan kan yi pada ninu ti o se pada bi jade ti o ri pe odidi e dare to pe bo ti ba e soro bo se n bo oni to n soro be lo n ba eni to ni imo n pa e lo n ba soro papo lekan na so o n ba aklu ati wujidan ati fitra islam o n ba soro lekan na Allahu akbar ha so islam ni esin kan to pepe lo sara tawhid at-tawhid al-mutlaq ta se ke ko si on lo lo nu si fi se ku o ni kan lo ku lara islam gbogbo esin yo ku ni wo ku wo ti wo so nabi musa alomu islam lo mu wa ko so lo kan ko so lo meji afe yo kan en gbo o lo atawara to fi kale won ha atawara ni won ha kale enikan na pere l'Olorun fun ni kini ni ngba to gun de to da gbogbo ba ni Israel to pa won jagbajagba ti won lo ti won li won kuro ni Philistine ni Philistine ti won sa lo si Babylon ni ile Iraq enikan so to seku o na ni Uzairu o nikan so lo ma alqura lo ma tawra lori to seku o lo lohun ju e yi pe alladhi marra ala qaryatin wa hiya khawiyatun ala urushiha qala anni yuhyi Allahu بعد الذي مر على قرية الذي مر على قرية على عروشها قال أن يحيي هذه الله بعد موتها فأماته الله 100 عام ثم بعثه ola kam labista aha atawara ti o mo to an wi pada atara ti e ni won ti sese wa tun atawara ko lo fi ja si pe inu old testament o pada soro wi pe okunrin na ti won pe ni mose oku seni ta so atawara fun so ni o tun wa so wi pe okunrin na ku en to toka wi pe won tun dakonu ni ohun ko lo ko ayakumullah ayakumullah so o so bi Musa se ku o so gbogbo daiko ohun ti o wa ni so atawara o si ju sifiri merin na lo gbogbo yoku won fi kun leyin ni to nje talmud
So I want to feel him there. I'm to feel him alone. Sifro Tekuin. Genesis. Sifro Tesnia. Deuteronomy. Sifro Al-Khuruj. Exodus. Sifro Al-Adad. Numbers. Leya Sifro Al-Muluk. Kings. Mara Nununi. Gbogbo yoku Samuel Kenika Igbagbo on pada baleyin ni ti Musa ko e to nje ataura Musa. Hayyakum Allah. So e gba ti Musa lo tan to di ke won tun ataura da ko won ti pade pe lawon kan won ti ro papo pe lawon elomi ni akida tashbiu lati fi olohun jo eyan ibi to ti sa wole niyan so eyun sa wole latara pe awon yahudi won pe olohun won ni ngba to da sama ati letan lojo meje o lo simi lojo mefa o lo simi alquran si so fun wa pe kini إنا ولقد خلقنا السماوات والأرض وما بينهما في ستة أيام وما مسنا من لغوب. So awani kan lo simi Olorun lo simi o da orun ataye lojo mefa njo Sunday lo bere ojo Monday ijo atalata ijo alaruba ijo alamisi njo jima wa to di Saturday o simi. So lati so pe iru Olorun nsin mi Olorun eyin kankan o le re ko le re ko ko eyan ni re ko le re Olorun rara ma masana min lugu are o ma wa are o mu Olorun. So ni bi beyen won ti fi Olorun jo eyan he won ton wa lo won tun ni Olorun ngba to wa da ogun etan to wa de yan won wa da oro won ru ngba to do oro won ru won se balabala balabala ni ilu Babylon oni pe kede won daru ngba ti won wa ibi tan tan fe wa tan wa lo mo odi lo ba dede won ru inu Olorun wa baje pelu nkan ta won eyan nse wa kabama. Olorun tayo eni ti kabama. Olorun tayo eni ti kabama. Toro o ti mo kile o mo arin o si mo gbeyin. Eyan ni o mo into wa alamu ilma al-yawmi wal ams qablahu walakinnani an ilmi ma fi ghadin am. Wa alamu ilma wa alamu al-yawmi wal ams qablahu. Imana imana eyi to nse lo e to nse le lowo lowo nisin mo mo tana mo mo walakinnani imma kilo fe sele lola ma fi gadin ami oni enikan ko mo oni je si pe imbamo kan pe ni abamo hayyakumullah wa shaytan ba npe imbamo kin si ma to ba ja pe mo mo ni imba ti se so Olorun tayo wi pe koko abamo Allahu akbar jalla jalaluhu ahata bi kulli shay'in ilma. So fitina ti adaye ta bara wa lori e o bo ti hun ni bo ti fe ni itori e na ni e to fi so pe usku nanta azuju kal jannata kulaha minha ragada haysu shim ile na lo so pe on fe da won si tele Allahu akbar inni ja'ilun fi al-ardi khalifatan ile na ni tori pe gbogbo yin ni o lo sara ta'alluqat ta'alluqu tanjizi al-qadim
تعلق تنجيز الحادث تعلق تنجيز الصلوح نغبا تي نكان شيطان لاتي دورو لاتي دا ابي تون لو so bo se mi ka ko aljanna to ko fi wa si ni o imana lo fi pe ki shetani lo se waswasu ko ke yin ko se yin olohun allah akbar tori bo se fe ni allah akbar ehn o ya uskuna ukhruju minha ihbitu minha فإما يأتينكم مني هدى فمن تبع هدايا فلا خوف عليهم ولا هم يحزنون أي ما قال له نسين إلا نا لو تدارو كتلة الله أكبر أما كن عنك قوة أم بكنة أنتم سو تدريجني سو مراحلني مراحل الحياة أوني ipele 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 ekurombele e wa bo sibibi ekurombe e wa bo sibiba ha ibi te ma wa ni so esin ti anabi Musa mu opada di esin tashbi itori e lolorun fi tun ran Musa dide Isa dide pe iwo tun wa lo aha ارسل الرسل تترى ثم ارسل الرسل تترى كل ما جاء امته وكذبوه فتبعنا بعضهم بعضا ودلهم احاديث فبعدا لقوم لا يؤمنون Rusulana tetra Baba won jise ni abere si ran tetra ki won ma tele ra won Kullama jaa ummatan rasuluha kazzabu Ama to jise ni kan ba ti de ba ti wa de ba won jo re kazzabu wa pe ni ro Fatbana bado babo Awani se awon ga tin re o ye tele وجعلناهم احاديث سوا سو ديتان اپا ون رن اوا سو ون ديتان فبودا لقوم لا يؤمنون اوا ران ايسادي مي سوا وي پي مي او وا لاتي پا اوفيرن بي كي با سي لاتي موشه الله اونا انتون وي ني پي عبد الله ما لكم من اله غيره يشتي نانو ني انغو لو انغو تو ون لو رساله ري او تي باري ارانتا وينو ني حياكم الله اوان دي تو في جاسي بي اكيدا كريستيانيتي ني بي بادا بو يسو eyin o gbodo sinu akida islam akida christianity ni pe pipada bo jesus inu akida ti won lo wa ko si islam believe jesus ni pe jesus n pada bo wa yo de loru bi o le gbagbo won ni pe jesus n pada bo wa yo de loru bi o le ni ti e muslimi ti o wa gba kan ri inti e muslimi to wa gba kan ri walal ko ato ba mo tawhid dada ati tan tawhid o mo ipe asko fatira kan be to ja si pe awon asawo elesin ngba ti won gba islam n te pa to si ja si pe oni mimo ni won ninu esin won bi fada bi reverend bi bishop ni won ngba won wonu islam ti won ta na wa wo ipe ah kini alquran lesa kamisli ise wa ko se ni to dabe huwa kufuwan ahad re ni ta le fi jo won wa bere si wo alquran lo won ara won ayat mutashabihat aslu e ni e na ma ni pe kini awa gbogbo e la nkan bi gbogbo e la wa nkan bi gbogbo e oro to idi ko mo to idi ko lati ida
Kí la fi ń gbé ẹ̀sìn ró? Kí la fi gbé ẹ̀sìn ró? Tọ́ yìí di tiẹ́, ọ̀wọ́ ò lè, ọ̀ wọnú tọ́ yìí di pẹ̀lú wa mi. Ọ̀yọ́ ọkùnrin lọ. Àti tẹ́ẹ̀, ìtàn tawhid, dáńkẹ́ ni ilmu usuli din. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, kíkà ni, kíké ni. Ẹ̀yọ́ ọkùnrin lọ. Ẹ kò sí taka soso à ń kẹ́ pọ̀ ni. Ṣé o lè sọ̀rọ̀ ìdí ìṣàlá màá mú tíra ẹ̀ wá? Tó sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Lọ́dọ̀ Ahmed Amin, inú àwọn tíra ẹ̀, Duhal Islam. Òun ló ṣe Fajrul Islam, ó ṣe Duhal Islam, ó ṣe Zuhrul Islam. Asiru ẹnìkan ni orí ṣe. Pé àwọn wọ̀nyí ni wọ́n wọnú ẹ̀sìn. Wọ́n wá ra àwọn àyà kọ̀ọ̀kan. Tó jọ kíní ni pé wàjá àrọ̀bùkà wà lùmẹ́lẹ́kù sọ́fàn sọ́fàn. Àlùmẹ̀jì ú. Ọlọ́run lẹ́sẹ̀ nù ni. Wàstáwà alal arsh. Ọlọ́jọ́kọ̀ pẹ̀tẹ́pẹ́ rẹ̀ sórí aláràṣí. Ó láàyè nù ni. Kílé yìí náà yàtọ̀ sí ìta ń bá bọ̀. Wọ́n wá ara yà mí pé yẹ́dùnlẹ́ ìfọwọ́kọ àìdí ìlú. Ajá sí gbọ́lọ́ náà. Olọ́wọ́. Wọ́n á rí i pé ibẹ̀ náà ti rí i pé Isa ọ̀rọ̀ Fàlámà tàwọn fàìkàní. Ogun sánmà lọ ni. Bálọ̀rọ̀ fáwọn olóhùn ilé yìí. Ogun sánmà lọ ni. Àwa náà ní irú kìíní lọ́dọ̀ àtẹ̀tẹ̀lẹ̀. Àtọ́rà ń retí ẹ̀. Pé ó lọ ni. Nínú Bible tí Bible sọ pé Maria Magdalene ló wọ́n á rí tó ń lọ ní kìíní àti ìyá rẹ̀ àti àwọn tó ń lọ pàdé ẹ̀ níjọ́ kẹta. Àní bálọ̀ fá ó lọ ilé yìí kí ló fi yàtọ̀ ó jọra wọn. So ló lọ tó lọ yẹn Fàlámà tàwa fẹ́tà ni. Nígbà tí a yà wàlámin alìl kìtàbí ìlàlá yóò mi nánà bí hí kọ́bùlà mọ́ òtì yìí. Ajá sí pé kò ikú. Yóò wá wáyé tó bá wá yóò wá ṣe kí ni yóò wá ṣẹ̀ṣẹ̀ wá kú torí kò tí ì kú ó gbọdọ̀ kú. Torí tàwa fá ọpa inú èdè Lárúbáwá náà ni. So aya kẹ́límà tó já sí pé ó ní yàtẹ́mílù máa nà yẹ́yìn zọ̀níyẹ́ tó dì láàlá ni kìí ṣe kọ̀tẹ́yẹ́ tó dì láàlá. So lọ́ba ti wá bẹ́ẹ̀ yẹn wọ́n àfáà tó bá mọ mọ̀kọ́ra netul adiyan tó mọ kí ni àwọn ẹ̀sìn kristianity kí ló dúró lé lórí kí ló ń pèpè lọ díẹ̀ láyé ò ní báwọn gbà á. Kò máa wá bá wọn pariwo ẹ̀ pé Jésù ń bọ̀ o Isa ń bọ̀ o ẹ̀yìn kan wọ́n gbà wá rí oní Buhari ló gbà wá. Ibi tá a ti ń se pa ara wa nù ni. Àwọn tí wọ́n tó ń ta wọ́n lára wípé mò ń yọ àdísì Buhari àbí pé mo sọ pé Buhari kò àwọn àdísì tí ò lálàáfíà wà ń bẹ̀. Tí wọ́n ń bẹ́ òkè, tí wọ́n ń bẹ́lẹ̀. Ó tún dé o, ó wà controversial. Ìyìn máa wà controversial ni. Kò òyìn ò ní ló da, mi ò fi wáyì, mi ò fi wá kiní kan. Àmọ́ ìtẹ́ ń pariwo kiri,
ten gbe kini ti o to pon ah te ba fe ba islam je a so fun yin pe kini yi e ma ba je tori n ta wa n ri ti won ri won si le ri ani wa in kilali mali ra'aytuka rajulan faqultu lahu min ajli annaka farisu ani tori mi to bere yi pe kin le to fese rin mani ngba ti wo ba gun moto ti moto ba di yeye dodo owo yi o di ke sa je ke mi ra fese rin bayi eyin oni loda Allahu akbar ti nkan ogun farisu en to a lori esin ohun nu ni eh ngba ti wo ba le gun ori esin e won lo je ke mi kuku farama kin fese rin ta le yato tori ajora wa so orisirisi ebu orisirisi epe orisirisi kini ni won se awon ni gbogbo won yi to won to kan gbogbo won pata won o to kan e ma be ebu oro ebu ko loro to an le yin oro ebu ko oro epe ko o si le se pe le mi tori mi mo lala ki lori re Allah ati te ba ja si pe baba mi ba ni pinu kewu ode ni ni gbogbo le yo bayi Allah ke o to ba ke eh eh mo ni pinu e aya ko Allah alakinu ni ebere o se wa mu mi e n ta tun an so fun eniyan pe eyi to duro gba nigba to wa nbi la tun tun eko yen i to duro gba ngba to wa nbi la tun tun eko abi bi to ba ti gba o n la tun eko a n tun eko ni to duro gba la tun eko a n tun eko ni so ko si kini eh igba ti alaimo kan fakina bi jalika in jafauta mu'allima faramai makan re faramai makan re to ba si su to ba ti in jafauta tabibahu eh fakina fasbir lidaika arun to nbe lara re ni to bi se ya farama be in jafauta tabibahu to ba ti lo ri e in jafauta mu'allima orisirisirisirisi kẹni kan emi rẹ pẹlu awa awọn sẹun ọna jin sira wọn ọna jin sira wọn eleyin si sọ wahala yin lo pọ debẹ wahala yin lo pọ debẹ bi wahala yin ba ti wa pọ tẹ n ba yin jẹ tẹ fẹ ba gbogbo ẹ jẹ a n sọ fun yin ni pe islam kọ ni nkan tẹ n di mu ni islam kọ ẹnìkan pè mí láàárọ̀ yìí ọ̀ ajẹ́nu èèyàn dáadáa nínú ẹni tó máa wá bí jọ́nálìsì ni wàhídì bákàrè ó wá ní ẹni tí torókọ átíkù kan sórí Sunday New Telegraph Saturday New Telegraph mo wa ka emi a ma ka kini e so mo wa ka kini lori oro in to sele ni Kaduna Kanu nkankan beni mo wa ka so o wa fun mi ni feedback yi laaro yi bi pe article to nko yen kọ́lẹ́gì un kan táwọn jíjọ ṣiṣẹ́ ń pọ́ǹchì rí obìnrin ni deeper life ni ó ti wá lọ ó wà ní UK nísìn UK tó wà yìí òun ṣe masters lọ olówá pé òun pé òun ka átíkù òun yẹn pé ìwọ lòun pt o òun pìtì ẹni pẹ̀lú átíkù tó kọ yìí torí pé nǹkan kan ṣẹlẹ̀ ní àìpẹ́ yìí lọ́dọ̀ àwọn láàrin ọ̀sẹ̀ kan tó kọjá lọ yìí pé nínú ọgbà yunifásitì
ẹnìkan ọmọkùnrin ni ó wọ jàlàbíà. Ìgbà tó wọ jàlàbíà ó sì jẹ́ Christian. Àmọ́ wọ jàlàbíà. Làwọn ọmọ mùsùlùmí tó jẹ́ bí ọmọ Lárúbáwá àríkíní máa ń ṣe lọ bò ó nìyẹn. Wọ́n bá lọ ka mọ́, wọ́n bá ṣùrùgbó. Kí ló ṣe tó ń wẹ̀wù mùsùlùmí? Àhá. Ó èmi ọmọ bóyá télọ ọlọ́run télọ kan tẹ̀lá nẹ́bí. Sallallahu alayhi wa sallam. Bóyá ọlọ́run télọ tẹ̀lá nẹ́bí tí ó máa wá ránṣọ. Wọ́n ló ṣe wẹ̀wù Islam kìí ṣe mùsùlùmí. Ni wọ́n bá kì í mọ́lẹ̀, wọ́n bá ṣùrùgbó, wọ́n kàn bọ aṣọ lórí ẹ̀ ni, wọ́n wá fún ní ṣẹ́ẹ̀tì. Kán wo orú yẹn, òun ẹnìkan ò lè sọ fún yín pé Islam ò yẹ ṣẹ̀sìn terrorism. Wọ́n tún àtákì àwọn obìnrin wọ́n tún wà, tán bá ti rí skáàfù lórí obìnrin kan, wọ́n bò ó ni. Kí ló ń lo skáàfù sí? Ṣẹbí kìí ṣe mùsùlùmí? Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwọn wọ̀nyí, gbogbo àwọn tá à ń wí wọ̀nyí, àwọn ni. Ara wọn ni. So Buhari ta sọ̀rọ̀ yí pé àdísì rẹ̀, ó da, èyí tí mò ń sọ tẹ́tẹ́lẹ̀ ni pé òun kọ́ ló kọ́. Ṣé ẹ wá takú pé òun ló kọ́, ó da òun ló kọ́. Táwọn wí tẹ́lẹ̀ ni. Àmọ́ àwọn nǹkan tá à ń rí ń bẹ̀ yìí. Eléyìí ó bá Islam lọ́kọ́, ó ń ba súrà nẹ́bì jẹ́ ni, ó sì ń ba Islam jẹ́. So èyí tó bá bàjẹ́ nínú ẹ̀, á fà á yọ. Àwọn àfáà ní hadith, tán mọ̀ ń pa ilmul hadith, wọ́n ní kí ni. So Musola al-Hadith, àwọn àkà ń bí ìbá itara ni. Kì í ṣe pé wọ́n sọ fún mi wípé asọ́hul kútúb ni kí n máa wà mọ ilmul rizal ilmul tajrih. Gbogbo ẹ̀ lámà. Wa qad zakara ulama ul hadith. Àwọn afa aládìsí sọ wípé. Anna al hadith. Wípé hadith ayu hadith. Ìzà khalafa sori al-akli. Tó bá ti tako làákàyè. So fi làákàyè balẹ̀. Awi nasu al-Qur'an. Abo tako nasu al-Qur'an. Awi al-hadith al-mutawatir. Abi hadisi to ba ja si pe hadisi yo kari. Hadith mutawatir oto ni ahad, hadith al-ahad. Wa lam yaqbal tawilan. Ti a wa ti o sona fun ta le fi lo nbere. Fa huwa batil. Ko fi tun se. Fa huwa batil. Inshallah. Hadith buruku na hadith ibaje ni. Ìyẹn là ń sọ fún yín. Àwọn ni ráyì má Buhari ó fẹnu kan ìmọ̀ Buhari ẹ bẹ́ẹ̀ kí ní kan. Buhari wá jòṣà. Ṣé Buhari wá jòṣà? Gbogbo ń ta bá ti rí tó bá ti tako Islam, àbó tako Alukoran, àbó tako làákàyè, à á sọ fún wa gbogbo bá mú. Inú Buhari, inú Ọlọ́run, inú Ànẹ́bì. Ọlọ́run àti Ànẹ́bì sì papọ̀ ni. So ó mú kan nínú àwọn méjèèjì. Ẹ gbọ́ nísìnyí. Albani Albani gbogbo kálukú wọn ló gbà wípé Albani àfáà ni. Wọ́n ṣe interview fún. Interview yẹn ó wà recorded in bí. Òun ni mo fẹ́ play. Ẹ wà gbọ́. Ẹja farabalẹ̀. Ẹja farabalẹ̀ ká lè gbọ́ dáadáa. Ẹja farabalẹ̀ gbọ́. Ẹja farabalẹ̀. Albani la tó fẹ́ gbọ́ lẹ́ni. Ẹja gbọ́. Ẹja farabalẹ̀. Ẹja farabalẹ̀ ká lè gbọ́. Bẹ́ẹ̀ bá dákẹ́ ẹ̀ lè rí gbọ́. Nǹkan tó bá ti dákẹ́ àní gbọ́. Àwọn apari ó ń bì. المسلمين كافة لا فرق
oni ajma'a al ulama wal muta'allim wa kini jumhur al muslimin ala annahu la ismata li ahadin ba'da ar rasul sallallahu alayhi wa sallam la ya nabi ko seni tolorun da bobo mo ti o fi wa se tira kan ti o ma je asahul kutub ko seni kan kan tolorun da ti seni ti o le sasise ko seni ti o le sasise leyin anabi wa muhammad albani lo soro yi albani lo so e ma ko eni to ba mo ohun e jo ko oro mo kini ko ohun e gan ni ohun e gangan ni albani ni won se pada bi won bi lere pe awon lo yo ba kini o nse tesiwo o yo hadith doifu lodo buhari ibi toro ti bere ni lo fi ni la ismata gbogbo eni gbogbo enu loko gbogbo enu muslimi loko atafa atomo kewu ati enikan olohun o fi isoro kiri kare ko ma le sise yato sa nabi sallallahu alaihi wasallam enikan olohun o fi isoro kiri kare pe ko ma le sise yato si nabi wa muhammad sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam wa ala hadha min an-nata'ij أي كتاب أو يسمع باسمه قبل أن يقف على رسمه فبقوا ترى تبعهم قبل أن تقف على رسمه قوتي ما يكوي قوكو شيوكان رينا يكوي أني أولي شيشي أني ترى تبعهم tọmọ bani adama ko to yato sa nabi koko sipaya okan re kale na pe tira ti mo mu yo gbogbo bo nton ti ri o le se mistake ile wa nbe gbogbo tira to ba ti mu koko si okan re kale pe eni to ko yi eyan ni ki sa nabi olohun o le se mistake albani lo so be sheikh nasiruddin albani lo so ro ohun lo so ha la yahdha bi ahad min al khata an yakhta illa rasulullah sallallahu alaihi wasallam ha la farqa bayna alimin aw muta'allimin aw jahil كلهم يجمعون انه لا عصمه لاحد الا رسول الله صلى الله عليه وسلم ايو نيدي ان جيان سي ابا ان واكن نحن وذلك من فضل الله علينا وعلى الناس ولكن اكثر الناس لا يعلمون قد مكنني الله عز وجل من دراسه علم الحديث اصولا وقروان وتعديلا وتجريحا حتى تمكنت الى حد كبير في
أن بعض الأحاديث الذي جاء في صحيح البخاري ولا حديث من بمب لا تبلغ مرتبتي وني حسن ابي ضعيف بلي كما سوى كو صحيح الله يعني هو بك هل سبقك احد في هذا awon mi to wa so il mustam jun lo na ta ti lo bi egbe won